olùgbọ́ wa nínú ilé mo kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí tí ẹ bá rántí mo sọ fún yín pé mò ń padà bọ̀ lórí ètò yìí ìdílé aláyọ̀ láti kákàkí Òǹdó ṣùgbọ́n lónìí ní wákàtí kò ń ṣe ètò ìdílé aláyọ̀ ni à ń ṣe yìí àkànṣe òun ni a mú wá mo sì ní àlejò kan tí ó ti wà pẹ̀lú mi ní ilé agbára láti ìlú Èkó ni wọ́n ti wá a ní àkókò láti fi ṣòfòra lórí ètò yìí ẹ jẹ́ kí n kí wọn káàbọ̀ sí orí ètò arákùnrin mi láti ìlú Èkó orúkọ wọn ni Adetokunbo Anthony Adébàmọ́wọ́ ẹ bá ní kí àwọn èèyàn wa nílé wípé ẹ mà kúlé o. Ẹ kúlé o, ẹ̀yin ará Òǹdó, ẹ̀yin olùgbọ́ wa, ṣé dáadáa la bá yín? A dúpẹ́ fún Ọlọ́run pé ó fún wa ní oore ọ̀fẹ́ láti wà lórí ètò ní òní. Ìdí tí a fi wá síbí, ó pọ̀ jọjọ fún àǹfààní yín ni, fún àǹfààní gbogbo wa, kí ọrọ̀ ajé ẹbí kó lè máa lọ síwájú. Ẹ máa bá wa lọ. Ẹ ṣe. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀wọ̀n àwọn ọmọ wa lóde òní èdè òyìnbó fìrìfìtì òun ni ó fẹ́ẹ́ pọ̀ jù lẹ́nu wọn ṣùgbọ́n ọmọ wa nílẹ̀ bẹ́ẹ̀ yìí o ọmọ Òǹdó yìí tó bá dẹ̀ bẹ́ẹ̀ gbọ́ mi bẹ́ẹ̀ ọmọ wa nílẹ̀ bẹ́ẹ̀ yìí o ṣùgbọ́n Èkó òun mú ṣe ibùgbé and ó ti mú àwọn ètò tí ó lè mú kí ọrọ̀ ajé wa kó rú gọ́gọ́ sí inú ìdílé ẹ jẹ́ kí n bí yín ní àlejò wa torí pé àkókò wa ti ń lọ nígbà tá a kéré mi mọ̀ bóyá àwọn bàbá tí yín máa ń sọ ń gbà yín wá ní n táwọn máa jẹ táwọn fi máa kú pé àwọn ti ní lọ́wọ́ pé pension àwọn tí táwọn fi máa kú ìjọba máa sanwó fún wọn ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ lónìí bó ti máa ń rí nígbà yẹn nígbà yẹn a máa ń sọ̀rọ̀ nípa pé job security pé ẹni tó bá ti ń ṣiṣẹ́ ìjọba tó ti ń gbowó ṣùgbọ́n báwo ló ṣe rí lónìí láti ọ̀dọ̀ tiyín. Ẹ ṣe olótùú. Mo kí ẹ̀yin olùgbọ́ wa lẹ́ẹ̀kan sí ní òde òní kò sí job security ní ibì kankan nítorí pé kí ni ta bá wo gbogbo ọrọ̀ ajé ní àgbáyé ẹ tiẹ̀ jẹ́ àwo nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún yìí gangan nípa ti ọ̀rọ̀ covid a rí i pé ó ba nǹkan jẹ́ ní èyí tí mo wà nílùú Òǹdó mo bèrè lọ́wọ́ àwọn àbúrò bíi méjì iṣẹ́ wo ló ń ṣe ó ní covid ò jẹ́ káwọn ṣe kinní ìwọ̀n ọ̀sánwó àwọn òróró gbà mo ní ó ga eléyìí ti jẹ́ kí bí àwa ṣe ń náwó bí a ṣe ń rówó ó ti jẹ́ kí ó jẹ́ kí ìdílé kó di kó wá sẹ́yìn kò sí owó láti ná kò sí pé nǹkan báyìí mo tiẹ̀ ní owó kan síbì kan pé tí bá ní ìdówó owó yẹn kò tún ní value kò ní value kò ní mi ò mọ bá ṣe máa pè ní kò ká nǹkan kan mọ́ kò ká nǹkan kan mọ́ so ìdí nìyí tí a gbọ́dọ̀ fi ṣe àkàràmà sí fún àwọn àkàràmà sí kí ètò ọrọ̀ ajé wa ẹ ṣe ó dáa kí ni àwọn nǹkan tí ẹ mú wá fún wa láti ìlú Èkó tí ẹ rí pé ó lè ran ìdílé lọ́wọ́ ó lè ran ọkọ lọ́wọ́ ó lè ran aya lọ́wọ́ ó lè ran ọmọ pàápàá àwọn ọmọ tá à ń bí lónìí tí wọ́n kàn ń graduate tí wọn ò ríṣẹ́ ṣe wọ̀nyí kí ni tẹ́ ẹ ti ṣe tó ti jiná tẹ́ ẹ mú wa fún wa nílùú Òǹdó. Ẹ ṣe olótùú nínú bẹ ṣe kọ́kọ́ ṣàpèjúwe ètò yìí bí a ṣe lè rí ọrọ̀ ajé ṣe lọ́nà mẹ́ta a kọ́kọ́ gbà pé ọrọ̀ ajé tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe òwò tẹ́ ẹ̀ ń ṣe sí ọ̀nà kan nìyẹn àwa fẹ́ ṣe pé ọ̀nà mẹ́ta ìlọ́po mẹ́ta so that security tá à ń wá yẹn ó máa lè ṣe pé a ti ní security of our source of income and today technology has made things happen that is it made something to be easy for us. Ọrọ̀ ajé ó ti jẹ́ ní ẹ̀rọ ayélujára. Ó ti jẹ́ kí ayé ó dẹ̀rọ̀. Ẹ lè wà ní Nàìjíríà bí kẹ máa bá òyìnbó ṣiṣẹ́. Ẹ lè wà nínú orí bẹ́ẹ̀dì yín kẹ máa ṣiṣẹ́. Iṣẹ́ tẹ̀ ń ṣe kì í ṣe náírà o. Dọ́là lẹ máa fi gbà á. Àwa gbọ́ pé ọ̀nà wo làwọn èèyàn fi lè ṣiṣẹ́ ọ̀nà wo náà fi lè kí ọrọ̀ ajé wọn tó yẹ pé kò ní sí pé kò sówó lọ́wọ́ mi
ko si owo obe ko si owo ata idin ta fi mu eto pataki wa si eti igbo wa akoko be ni pe awon business wo la le se lori internet to je pe lojojumo owo mama wole a soro pa yawo yawo aha to mo fe bi pe ta ba ngbo nipa business online awon elomi to ma ro ni pe yawo yawo ka gba won loju ka woke beni a soro pa yawo yawo a fe wo ba se lo internet technology lati se kini lati make sure pe akin oro aje wa leyin e je ka foju wo e wo oro internet ta so yi looto onisirise ona la fi le gba ka fi le re owo se lori ibe nkan ta se lori internet ni pe is either you are buying or you are selling. You are selling a product or you are selling a services. Awon ton gbaju e na won so pa won taja ni sugbon awon wo pe ko ye ko ri be e ko ye ka gbayan loju eyin te nse ise lori internet e fin payan lo owo eje ni gege bi onigbagbo gege bi yoruba to dara a ko gbodo ma se orun kan be yen owo eje ni idi la fi wa si pe even gan beyin gan fura yin te ba fe se business lori internet awon business wo le le lo fun okay ati wa wo pe e wo time ta wa nsin Nigeria ma to so pe ki ofurufu ma fo awon eyan fe travel yeah akoko international flight yes akoko te le se business ni gege bi travel agent okay e ma joko ori internet ori website yin lawon eyan ti ma gba ticket ton ma book hotel ni London ni UK ni Canada okay e fe book flight ni eyin de ma pa owo e kuro loju kan inu ile yin le wa e le ma ta ticket e le ma book hotel fun awon eyan lo furufu ati ninu yara yin be kan na ni atun so nipa ti eto internet membership site e le ko awon eyan jo oke ni imo te fe fi ko awon eyan pe oke eyin eyan mi e wa sibi won ma gbo eyan ma gbowo e je so apere pe e fe ko awon eyan bi won se nse ose e le create membership site fun iru kan be yen so that awon eyan ma wa sibe won ma ko eko bakan na ni aturi nipa ti e-commerce e-commerce oro aje kamata kamara lori internet e wo iru ondo nsin a ma ni o po ni ondo yo ani koko anugbe anaso oke esun e le alai esun e le shaita lori internet wo di ari ondo wa ka ta oja ko awon ara ilu oyinbo mo fe da mu akiesi si ete ibe then ona miran ta tun le gba ri owo lori internet ni pe ka wa gan funra wa ba se nsese fun awon enikan o je tisha o je osise ijoba abi eni ise to ba nse okay e wo ru aso ti mo wo nsin eyin te ba wo wa lori facebook e wo ru aso ise mo pe eyin nibi te wa ni Nigeria e le ma se ke ma design ru aso bayi awon kan lo ma ta ti yin ni pe ke yin ti pa owo lori aso te ba design e e ma ni 50% boya won ta aso e design e won ta ni $100 $50 ti yin ni bakan na t-shirt e le se gbogbo awon ise ni ori ero ayelujara ori ero ayelujara e wo awon design logo mi o mo bi mo awon ka se pe watermark mo n soro e-commerce lekan te ba fe ta oja ni ori internet aworan te ma lo o gbodo je aworan to je gidi but ta wa ba mu photo mi camera wa ta ya photo oja wa ta fe gbe soro o ma ni awon background won ni gba lowo yin lori internet e gbodo yo awon kan wa awon to ma ran won lowo lati seru ise bayi ki n se ise to le rara ato bakan na ni web design ka tun wo
Okay, a tun soro digital economy. On la so pe freelancing. They call it freelancing. You can do all sort of camera type. Okay, tin ba ni pe a olotu ejo iwe nsin e ba mi ko mo de fe ke so fun ke je ki ise yen pari within 30 minutes. E so pa ba mo se fe type ise tan ni bo o se se pelu Google Docs. Ele e kan se Google Docs e ma soro e ma ka iwe yen Google a ma te e package e e so fun en to gbe se fun yin owo de niyan ti mo ijinle to pegedede e iketa on te tun le se ni pe orisirisi eto mi o ti soro internet radio eyin na le da internet radio ari awon oyinbo ibi kan wa to je pe won ma nlo lati ma gbo radio mi se confessional radio stations wa awon ma lo re internet won ma se business be eyin le da ti yin sile won le ma gbo loke won ma gbo eni awon ibi kan te ma lo si te ti ma gba awon eyan ton fe polowo oja e le gbe awon eyan wa sori show yin e wo e je ki ya fi money with e study tori pe akoko wa nlo sugbon gbo nkan te nso yi mo re pe e ti seto idanileko ojo wo ni to idanileko yi to ma waye be ni a ti se pe ki gbogbo wa ka le je anfani e a de ti pa pe a o se idanileko ba se ma se gbogbo ise ni on the ojo meji la ma lo tori eto e o po pupo on the 4th of September 2020 ati 5th ojo Friday ati Saturday la o se eto e ni ose to nbo ni ondo nbi ba ni ondo nbi lati ma se oda se ofe wa ni idanileko yi ofe bi ofe ni mo le so nitori pe ni bi ta tin se ni ilu Eko aye ta ngba bi ka ma gba 25,000 30,000 15,000 sugbon sa ondo a mo bo se je won ni pe a opolopo ni ori owo osu opolopo ni oro aje won ti se ni ti a ma so pe 7,500 ni la subsidize si sugbon a tun wa ni eto pataki session meji la fe se akoko ni pe aye oto ojo Friday yen a ma se lofe se gbo a ma ko yin then te ba tun wa fe lo jile si yen ni tojo Saturday yen le ma san 5000 naira pere sugbon eyin te fe wa si ti Friday ati Saturday e ma se kini e ma send idile alayo number yin lori WhatsApp e send idile alayo sori WhatsApp number ti a ma pe fun yin de bakan na ni ti ojo awon Saturday yen awon to ba sanwo won ma ni 30 days mentorship that is ise ki se pe ba ni mo se fe se ba oni kini a ma mu yin lowo dani pe ba ile ma se gba ona ba ile te ba ni 30 days mo fi da yin loju te ba ri more than owo te invest ada owo yin pada then ba kan na mo ni iwe kan fun just 20 people to ba koko san 5000 yen laarin ose yin o 5000 naira is ma fun yin iwe starting your personal business bawo lo se le bere owo tire iwe o le lo ni offline and online iwe te ba fe ra lori Konga abi lori Amazon is 2500 naira sugbon e fun won lofe mo fun won lofe eyan to ba koko register 20 people bo se ri ni eni olotu e se arakunrin wa to kunbo Adebamowo lati ilu Eko ni won ti wa e ti gbo gbogbo alaye ti won se e je ki n so fun wa o
yala o je pastor e don ti pe ni ose kan seyin tabi meji seyin mo so ninu eto mi ni ori eto idile aye pe a wa iranse olorun e ma je a fi se full time pastor ni wa lai ni se kan si ejo be se soro pastor yen se mo pe eyin gege bi pastor oni awon bi kan ni ori ero alorijala to je pe e le ba won se Sunday school manual te ma gbowo asiko wa ti lo ojo ti re bi ana sugbon mo fi akoko yi mo fi so fi pe ti e ba wa fun idan loko yi e oni kabamo e e pe ki e fi atejise idile alayo ranse si 08035633742 08035633742 form o ma wa ni ile ise kakaki te ba nilo alaye lekunrere si e wa si ile ise kakaki e wa gba form yin ke si wa fi oruko yin sile pelu just 5000 naira fun awon 20 eyan to ba ko register leyin ti 20 ba ti pe o 75 niyan eyin te ba de kokko register yi e la nfani si iwe iwe yi o wa 2005 one more for you at the mentorship ospe, at the mentorship for 30 days e pe mi sorry number yen ka le tesiwaju e ma gbo jingu wa laarin ose lati mo ibi ti a o ti se da leko yi ati awon alaye mi ti e ma gbo e ti le pade mi lori Facebook Olawale Omokoku lati bere awon ibere yin arakunrin wa e dagbe fun awon eyan wa bi pe o digba kan ti le pade leko se mo dupe lowo yin o eyin ara Ondo eyin omo Ondo eyin to je pe wa londo te fe taje se atun ma padera e se gan a wa pade lagbara olorun fun idanileko yi ni ojo 4th and the 5th of September. God bless you. Bye bye.